Ogun tó bá tó sí èèyàn ni. Àti kí ọtọ́ sí mi mo fi wá bọ̀. Tó bá tọ́ sí mi lè wá bọ̀. Ṣé kẹnubọ̀ lẹ́nu? Bí bá kẹnubọ̀ lẹ́nu ebi mo nífẹ̀ẹ́ rẹ ni. Ẹ nífẹ̀ẹ́ ta ni? Ẹ wá gbà mí. Ìṣẹ̀dá mi mọ́mọ́ gbà bọ̀dé àbò. Ìjọ tí wàá fẹ́ máa mú ìwé kan mi lọ́wọ́ báyìí. Ṣé wàá sọ fún ọ? Àjèkí. Kí ni? Mo mọ̀ wá kẹnu sí ọ ni. Bí mo fẹ́ fi ọ. Èmi ò tó o bá gbà fún mi. Àjèkí ó lè. Gbẹ́nu burúkú òsì sọ́hún. Kí tẹ̀ ní ẹ́ tí mo fi kún. Gbẹ́nu burúkú òsì sọ́hún. Ta ni ó lè lẹ̀? Mo wà ní àwọn tí ó lè lẹ̀ ni. Ìdí tó rí mi sí mo jẹun tó lè lé lẹ̀ ni. Ìdí tó rí mi ò mọ̀ pé wọ́n bọ̀ mí bí ìrà ṣe bo ṣúgà ni. Àbẹ́ ìwà gbà mí. Àmọ́ pààrọ̀ ọkọ rẹ̀. Irọ́ ló pa. Inú ilé wọ́n ti wá máa kí ọ. Irọ́ ló pa ìṣẹ̀dá tèmi kọ̀. Bẹ́ẹ̀ ni mò ń sọ fún ọ. Kò sí kankan tí ó ṣe. Wo tó bá gbọ́ kẹ́rẹ́. Jẹ́ni ẹ̀sọ́ ní kẹ́rẹ́kẹ́rẹ́. Irọ́ ló pa. Mímí kó lé mímí. Ó kàn síra rẹ̀ dànù ni. Abẹ́ wa gbà mí. Nígbà tí wàá fẹ́yàn fara alálùpọ̀. Èèyàn bíi tiẹ̀ wá ni. Àjèkí. Èmi ò rán o. Ọmọ alálùpọ̀ ọ̀ fi ọ. Pẹ̀lẹ́. Ó tó jóde jí o. Èmi kẹsẹ̀ mi. Ó tó jóde jí o. Ìyá àfọmọ ọ̀ràn yẹn ni. Ọ̀nà tí fi fi ọ. Tí fi fọmọ alálùpọ̀ yìí sì fọmọ ọ̀ràn yẹn. Ewúrẹ́ ni ó máa gbé. Irọ́ ló pa. Ewúrẹ́ lẹ́ máa gbé. Irọ́ ló pa. Ewúrẹ́ lẹ́ máa gbé. Ọ̀nà ilé yín bo. Ní tani àti tani. Tó bá tó fọwọ́ kàn mí. Tó bá kọ́ni burúkú. Àjèkí ń wá. Káwọ́ sí dànù. Ọlọ́run ti